pọnpọn jọjọ òràwọ̀ wọn bó ṣe tutù ojú wọn gúnrégé o aṣọ ṣe rẹ́gí lọ́rùn wọn. ó ṣe rí nánú ọ̀rẹ́ mi olówó sọ̀rọ̀ tálíkà àwọn pé ọmọ pé ẹgbẹ́ ṣùkọ́ níyan fàǹtẹ̀ yàtọ̀ sọ́fíìkì wo níta báwájú dákọ̀ túmọ̀ ọ̀rẹ́ mi. ní báyìí a ó pe àwọn àkànó méjèèjì kí wọ́n wá fi orin àdídùn wọn dá wa lára yá. àwọn àkànó Akewiagbaye dá ti dé o. alákọ̀ óyá ẹgbẹ́ra nílẹ̀ óyá ẹgbẹ́ra nílẹ̀ óyá ẹgbẹ́ra nílẹ̀ kẹ́dídé. igbó onídìí o ká mọ́ sẹ́ mọ̀rọ́kọ̀ ọjà onídìí ká mọ́ sẹ́ máa fi ọjà rè. àwọn àkànó Akewiagbaye dá ti dé o. Balákọ̀ ó bá ti dé orin àdídùn agbòde orin àdídùn agbòde orin àdídùn agbòde kankankan. Àkànó ẹgbẹ́ra nílẹ̀ o ẹgbẹ́ra nílẹ̀ o ẹgbẹ́ra nílẹ̀ iṣẹ́ ìyá o. Bẹ́rẹ̀ bá ti yá o bẹ́rẹ̀ bá ti yá nílùú mi máa ń sọ̀rọ̀ bẹ́rẹ̀ bá ti yá. Bẹ́rẹ̀ bá ti yá o bẹ́rẹ̀ bá ti yá nílùú mi máa ń sọ̀rọ̀ bẹ́rẹ̀ bá ti yá. bẹ́rẹ̀ bá ti yá o bẹ́rẹ̀ bá ti yá bẹ́rẹ̀ bá ti yá o bẹ́rẹ̀ bá ti yá nílùú mi máa ń sọ̀rọ̀ bẹ́rẹ̀ bá ti yá o. Bẹ́rẹ̀ bá ti yá o bẹ́rẹ̀ bá ti yá bẹ́rẹ̀ bá ti yá. máa ń sọ̀rọ̀ bẹ́rẹ̀ bá ti yá. èyí ọlọ́wù mi máa rọ̀ mẹ́tí ọ̀dọ́ ọkà lọ́wù mi máa túra ọmọ kókó ọmọ lọ́wù mi máa bí gbàǹbá lébi máa bí láyọ̀ ọ̀nù ọ̀rá bìjà wúká iná lọ́kọ̀ wá. Akano mi àwọn ọ̀yà o bàbá débi iṣẹ́ iṣẹ́ làwọn ti jẹ́ o àwọn wálẹ̀ yìí wá wòran Àkànó àwálẹ̀ yìí wá ṣàwàdà yá ṣiṣẹ́ o. Rábì Àkànó tí mo fẹ́ràn lè fẹ́ kú wọn lójú. Bẹ̀bí torí olówó láyé mọ̀ náà ni torí rẹ̀ láṣẹ wa ní àwọlọ́wọ́ Àkànó. Ìbà bàbá kọ́dáyé o Ẹlẹ́dùmarè ìbà Ìbàdàn láṣẹ lọ́dún fẹ́ tí fi máa tún ní ṣe ìbẹ̀yà gbàgbàgbàgbàgbàgbàgbà. ẹ̀yin lẹ́ni bọ́mọdé bá ti ibà máa rí bílíọ̀nù ìràwọ̀ àti ṣèbà. ìbà olówó láyé mọ̀ nígbà gédé o. ìbẹ̀yìn tẹ́mẹ̀ níkàlẹ̀ ìbọn nílé ìbà bálẹ̀jọ ìbọn ọmọdé o. ìbẹ̀yìn àgbààgbà ìbẹ̀yìn alálẹ̀ ìbà Ẹlẹ́dùmarè o. Olówó láyé mọ̀ o ọlọ́lá láyé mọ̀ ní yíká ẹ̀ tí mọ̀ ikú máa pa bàbá wa. ọmọ olówó nìyí o ọmọ olówó nìyí o wa èèyàn ò lè mọ yìí kó tó ṣe ọmọ olówó nìyí o.
àbí kẹ́hìndé táyé wádà òkòrò mùsọ ẹ̀dùn adùn bá ṣòwò pọ̀ sígínìjọ òjìwù ni òdájé ọ̀rẹ́ ní kùtùkùtù ọ̀kan bàbí èjì ló wọlé tọ̀ mí wá èjìrẹ́ ara àsokùn ẹ̀dùn jọ bí òbó ọmọ torí nígbà tó wá débi. ẹkún lẹ́wọ̀n ọ̀kan mi. wọ́n kọ́ mi àkàn ó lówó orí mi àkàn ó ẹ káàbọ̀ ẹ kúrìn níbi tẹ̀rẹ̀ látẹ̀ẹ̀kan ẹ kú ọ̀rọ̀ ajé o ẹ ó máa ṣe apáyọ sí ìmọ̀ká ìkọ̀nà oníkòyí ẹ̀ ní kòkònà àkàn ó mi ọ̀wọ́n àyùbọ̀ ńlọ́wọ́ yẹnu bẹ́ẹ̀ ni àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà èèyàn tó níbẹ̀ bárajò pé kẹ́ ẹ mọ́ bọ̀lẹ̀ ní débálé adániwálé ayé òsì ní gbòhùn ọ̀hún lẹ́nu yìí lágbára ọlọ́hun ọba mo káṣẹ bẹ́ẹ̀ wú ní fèrè ẹ̀kú rẹ̀ o àrídùnnú mi lẹ́jẹ́ ọkọ mi àkàn o bẹ́yìn sí látùpà tí mo fi ríran adániwálé ayé dákun mọ́mọ́ jákẹ́ fún mọ́ mi lójú òun àkàn òrè adùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀yìn alákàn ó mi. Àgbàyídá èmi nífẹ̀ẹ́ o. Tèmi ni yóò ṣe o. Tèmi ni yóò ṣe o. Tèmi ni yóò ṣe o. Àkàn o. Tèmi ni yóò ṣe o. Alóyin lóhùn mi àkàn o. Tèmi ni yóò ṣe o. Fífún ló ló kọ́ ni títà kúté. Èmi rẹ̀ á jọ ríra wa òbí. Kí ni mo gbọ́ tó wí náà o? Bẹ́ẹ̀mi mo làkọ̀ o, bí ìwọ ló làkọ̀ o. Èmi rẹ̀ ti wájọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà jàre. Àkàn mi òde o ṣàlàfíà lùwà ọ̀rẹ́ mi súré bọ́ síta kájọ ṣeré àdìdàn kan. àkàn ó dáadáa ni mo wà ọ̀rẹ́ mi lákọ ni mo wà bí ìbọn àkànwọ́ ọmọ ìyá mi ẹ̀ ní bí ọkàn mi kí ló dé o. òjòjò oníṣòwò kó má lè nàjà kókó kó lárọ̀ tá a lè. ọ̀rẹ́ náà kan ó lórí kìí tèmi ìyá mi gan ti ń béèrè rẹ̀ wọ́n ló tó jọ mẹ́ta. àkàn ó alákàn ó mi ọ̀wọ́n tí mo bá yọ inú mi á máa dùn ara mi ó sì máa le koko. àkànwọ́ kí o ọ̀la lọ mí ọmọ bá tún dára padà yẹ̀rọ kí ọ wọn lọ́gbàrá bìdí ọmọ ẹni o ọmọ èrè nílábàkálẹ̀ bàrà nílá ìgbìrì kánú oko ìbásojú olóko ìbálà wọn àkànwọ́ ọmọkùnrin búre ní kó gbọdọ̀ jù kan nílé alábàámọ̀ jọ ọmọkùnrin èyí tí mo rí wọ́n dáta kẹ́rì àkàlàmọ̀gò ni mo rí wọ́n dáta kẹ́mẹ̀kùn ọlọ́lọ́mí o ni mo rí wọ́n dáta lọ́bẹ̀ yẹ̀rọ kí wọ́n ni mo rí wọ́n dáta lápá o ń ṣíra làmí o. àkànwó ẹ̀ẹ́dẹ́kun bẹ́ẹ̀ bọ́lá mi ẹ̀ má jẹ́ ká fẹ́ pilẹ̀ lápá mi. Ngede pẹ́pẹ́
ṣe yùn lé ní eré tá a ṣe nílé olówó láyé mọ̀ lọ́jọ́ yẹn. Àkànó kí ló ṣẹlẹ̀ wọ́n tún ti pè wá níbẹ̀ ni pé káwá kọrin. Gbogbo ọmọ ìlú ni wọ́n ń pè wá o. Wọ́n láti ṣeré nílé ọlọ́lá o. Wọ́n pa àti gbowó wálé àti kẹ́rù wálé. Wọ́n pa àti tukọ̀ márùn-ún lórí ire. Àkànó bó ṣe rí náà nù ọ̀rẹ́ mi. Èèyàn tí bá ti bọ́ lọ́la rìn ó di dánwó mọ́ fọlá pẹ̀lú wọn ni. Òjọ̀gbọ́n àti sún síwájú àkóríire ọ̀rẹ́ mi. Ìrèdè ìrẹ́ mọ̀mọ́dé o, ká máa padà dolórí ìbú ìrèdè. Ìrèdè ìrèdè ká máa padà dolórí ìbú Àkànó. Ìrèdè ká má padà dolórí ìbò ìrèdè. Awele, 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 èmi ló ń ṣe ọ́ látàárọ̀ tó fi tètè jẹ́ mi. ọ̀rọ̀ kan máa lò kọ́ mi lábìínú ọ̀rọ̀ kan ló ń ṣe mí ní kàyéfì bàbá pẹ́ mi láyé kí n sọ tinú mi inú mi á dùn ara mi á yá gágá. Kí lohun tó fẹ́ tí n ò ní lè ṣe lọ́hun tó fẹ́ o ọmọ mi. O ò pé méjì lágbà láwa o aláwẹ̀lẹ̀ ò sọ kí n gbọ́. ọmọkùnrin ọ̀hún tó wá ṣeré ọmọkùnrin ọ̀hún tó wá pèsè lọ́jọ́ bí bàbá mi mo fẹ́ ta lọ́rẹ̀ inú mi á dùn tẹ́ bá lè ṣe. Tóhun tó fẹ́ nìyẹn ọmọ mi. Tó bá ti jẹ́ yẹn ni kò sí ṣòro. Àmọ́ ṣe jẹ́jẹ́ pẹ̀lú ọmọ tálákà. Ọmọ lẹ́lẹ̀ ni wọ́n ò ṣe tẹ́ni fún. Ká má parọ́ ká má jalè, Àwẹ̀lé dá lọ́mọ tẹ̀kọ́kọ́. Eréṣì ni àbí tẹ̀wá tó pọ̀, Àwẹ̀lé mú mi ò kì í fi ṣaya. Agbára kan tó ní wo ti bèrè kọ́. Ọmọ kan bá wẹ̀lẹ̀ wọn ò lè mú wọn. Ojú ọ̀nà ló wà tá a jẹ́ ara mi. Mélòó lọ́rọ̀ rẹ̀ ò jáde kọjá. Àṣé àtìgbéyàwó tẹ́jọ́, owó ọbẹ̀ ló ṣòro. Àlá ti wá fòkù ọ̀lẹ́ hàn, olówó ṣòun gbogbo tán.
ọmọ òye gbajúgbajà nìyí tẹ́túgbẹ̀yẹ sí ẹ fi kalẹ̀ sí ẹ fìdílé nǹkan. àkókò àkókò àlóyìn lòun ohun tí mo bá wà ní kò jẹun sọ ohun rẹ̀ dùn púpọ̀ ó ń dá mi lọ́rùn ṣé a lè mọ́ra jù báyìí lọ. ká mọ́ra jù báyìí lọ ẹ pé ká mọ́ra jù báyìí lọ èmi alágbe lásán lásán àwa mọ́ra jù báyìí lọ. ká mọ́ra jù báyìí lọ mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ ìwọ alágbe tó dá mi lọ́rùn mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ. ká mọ́ra jù báyìí lọ mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ ìwọ alágbe tó dá mi lọ́rùn mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ. ká mọ́ra jù báyìí lọ mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ ìwọ alágbe tó dá mi lọ́rùn mo fẹ́ ká mọ́ra jù báyìí lọ. Mo kọ́tọ̀ mo kọ́ pé òkú gbọ́dọ̀ fọ́hùn. Mo kọ́tọ̀ mo kọ́ pé òkú gbọ́dọ̀ fọ́hùn. Tí n bá tayò yìí tán máa relé lọ jẹ ká máa tún mẹ́mu òkúrọ̀ lé torí mo tayò yìí ó tẹ́ mi lọ́rùn mo ti nà ọ̀rẹ́ mi pa. ẹ wo bí ẹ̀yin èèyàn mi ọ̀rọ̀ ayò gangan ni mo bá wá o ǹjẹ́ ti gbọ́. Pé kí ni o? Oníwọ̀de àkàn o òun pẹ̀lú Awele ó ti pẹ̀lẹ́kẹ̀ sí. À ń pọ̀rọ̀ ìlòwé ó ń láronú kí ni ká ti gbọ́ pọ́ máa fọ́jú fẹ́ fọ́mọ bàbá oníkòkò eléyìí ò ṣẹlẹ̀ rí nínú ìlú wa. Níbi tó lówó ti bára wọn ṣe tí tálákà náà ń sọ̀rí ara wọn. Bó bá wá ṣe kó tọ́ ni ohun ìwúrí ni nínú ìlú wa. Ohun ìwúrí kọ́ ohun ìwúsẹ́ ni. Tó bá tiẹ̀ wá jó òótọ́ tó yẹ kó jọ máa fọ́jú lásán lásán. Tèmi Àrẹ̀mú bẹ ní àbí kan èmi Àrẹ̀mú àgbẹ̀ lọ́ba tí wọ́n ń jẹ fún gbogbo mùtúmùwà. Ó dá ẹja lé àti lágbájá àti tàmẹ̀dò orí ló mọ lọ́la ó dọ̀la. báyẹ̀ bá ń jáyẹ̀ bí gbà bá ń jẹ́ gbà ìfẹ́ mi sí ọ kò yí padà Awele mi ò tèmi nìkan ní ìdùnnú mi ò tèmi nìkan ní. Mo ti rògùn mo ti rẹ̀sà mo ti wá rí wípé ìwọ ni agbára rẹ̀ mà tù mí lára o alákan mi ò tèmi nìkan ni. Ọjọ́ mo ti rókun kò mà gbẹ́rí ọjọ́ mo ti rọ̀ṣà ìmọ̀ya ọjọ́ mo fojú kan ara mi balẹ̀ Awele mi ò tèmi nìkan ní. Mo relé alára mo relé ajẹ́rò mo relé ọwà ọ̀rọ̀gùn àga mi ò rẹ̀ níbi àkàn omi alákan omi ò tèmi nìkan ni. Awele dá lóbìnrin ó dá lóbìnrin. Alákan ò dára lọ́kùnrin ò dá lọ́kùnrin. Ọmọ onílé ọlọ́nà bá di àrán mi. Akọ kí mi àlóyìn lóhùn mi. Ìfẹ́ rẹ̀ tuntun mọ́ mi nínú yóò ní àfàárọ̀ pọ́n. Mo ti bọ́lá gbà
mi fẹ́ yọ. Awele wa Awele o. Àjọpàdé lẹ́mí àkàn o. Abẹ́rẹ́ fàyẹ̀rù mọ̀jẹ̀wọ̀dẹ̀wọ̀dẹ̀ o. Akọ̀wọ́ kí mo tún ti débi pẹ̀lú wọn mi. Bébí nítorí olólùfẹ́ mi ni Awele o. Awele ni pé wọ́n pẹ́lẹ́ kankan. Awele ni pé wọ́n kúrò sí hàn. Ìyàwó mi Awele ni wọ́n pé wọ́n pọ́mọ tí ó níyè nínú. Wọ́n rí ọmọ pé o. Wọ́n bí àmọ̀ pé ohun tó pọ̀ ohun tán. Oníyẹyẹ yan, àwọn ọmọ lè yan, ọmọ akadé yan. Wọ́n ṣe bí eré ni wọ́n rò pàwọ́dà ni. Wọ́n ò máa mọ̀ pé wọ́n ti lè róbìnrin tó tún dájọ́ mọ́ tí wọ́n lọ. Awele olólùfẹ́ mi. Tú mi sílẹ̀ kí n bọ́ délé bàbá rẹ̀. Ọmọ wọn ní máa sọ yóò. Ajíjagbó. Ọmọ owó yẹlé ní ọmọ òṣè ẹ̀ta. Ọmọ òtòṣì òyàbá ènìyàn. Òtòṣì ló ṣubú lọ́jà tí wọ́n fẹ́ rìn sí bolo lè ní bá ṣubú. Awele o, mi pariwo pé ní wọ́n ta nínú lè bàbá ẹ̀yìn. Ìmọ̀sáyí ṣe bẹ́ẹ̀ yín mọ̀ ń pé tọ̀tọ̀tọ̀ ṣó bá mi tọ́jú mọ̀mọ́ rẹ̀ ìyá rẹ̀ tó bímọ tó rẹwà tí ọ̀lẹ́jọ́ náà. Àkàn ó dálé o, dálé o. Àkàn ó máa pa mí o. Àlọ́kọ̀ ó dákun má pa mí pẹ̀lú rẹ̀. Bó bá ti ń kí mi ṣe lára mi á máa ṣẹ́gi ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ọkọ mi àkàn o, olólùfẹ́ Awele, ìdùnnú Awele, ayọ̀ ọkàn Awele, ìfọkànbalẹ̀ Awele. Èmi ní tiẹ̀ ní tòótọ́ ìfẹ́. Kíní kan ní omi lójú tó sábà pé wọn lẹ́nìkan àfiwọ́ náà ni àtìyá mi. Bó láti ṣe tó fi dáyà lọ́dẹ̀ mi. Àkàn ó mo ti ní òun fọkànbalẹ̀ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣó mọ̀ pé gbogbo ohun tí n bá fẹ́ ni wọ́n bá mi fẹ́ pátá. Ògùn náà kan ni mo jẹ́ o. Wọn ò sì ní fẹ́ wọlulẹ̀ bí ògiri. Ìfẹ́ mi Awele ṣe mo dúpẹ́ ọjà bẹ́ẹ̀ ọdún mọ́ mi. Ọkàn mi ti balẹ̀ bẹ́ẹ̀ yẹn. Awele o, dákun má máa kó bá mi. Ìyá rẹ̀ bẹ̀ ń létí retí rẹ̀ dákun já máa lọ. Dúró mi tó dé yẹn Awele, níbo ló ti ń bọ̀ ní ìwòyí o. Ìjàkùmọ̀ kan kì í ríde ọ̀sán o, ẹni abíire kì í ríru. Ìyá mi ẹ dákun ẹ máa bínú. Ẹ mọ̀ pọ́nmọ jẹ́jẹ́ ni mímí kì í ríru. Ọ̀dọ̀ rẹ̀ mi ti mọ́ lọ lọ́pẹ́ kọ̀ọ̀kan mi ò tètè mọ̀. Ọjọ́ ti lọ. Ìyá Awele ẹ má dá lóhùn. Irọ́ ló ń pa mo mọ bí tó lọ. Ọ̀dọ̀ wa kan ó wá lára gbà yí dá o. Wọlé wọ̀de wọn mú fòrà dání. Àkànwọ́ alágbe àbí kí ló wí náà. Àkànwọ́ alágbe tó ṣeré lọ́jọ́ yẹn. Àkànwọ́ alágbe tó ló fẹ́ ta lọ rẹ̀. Ṣé kìí ṣe kó ti lògùn fún ọ? Ogun kọ́ èmi gangan ni mo nífẹ̀ẹ́ pọ̀. Ogun kọ́ èmi gangan ni mo nífẹ̀ẹ́ pọ̀. Ọmọkùnrin yìí wù mí mo fẹ́ fi ṣọkọ. Ìyá mi ò ẹ jẹun bá lọ. Òrọ̀ ọmọ odò
Àkànó ni ò jẹ́ kó lè ráàyè dọ́dọ̀ rẹ̀. Ìyá mi mo ti bá a sọ̀rọ̀ pé kó má ronú mọ́ o. Àwọn ilé òkè sọmọ kọ́mọ. Tó bá ti ráàyè yóò wá sọ́dọ̀ rẹ̀. Ọ̀rẹ́ mi wọ́n ronú mọ́. Onílò pọ̀jọ́ mẹ́rin tí wọ́n fojú kún lólùfẹ́ mi. Ẹ wá ní máa ronú. Ó fẹ́ jọ pé àsìkò ti tó kí n lọ rí ráwẹ̀ lélẹ̀. Àbí kí ló ní mò ń sọ ọ̀rẹ́ mi? Ìyà yìí pọ̀ jù ó, àní ó gbà mí là. Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Wọ́n wí fún mi pé bàbá ti kú. Wọ́n tún sọ pé ìyá fọ́ lójú. Àbárapá màá ló bímọ yó. Kí la ó ti ṣe yìí sí o? Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Ìyà yìí pọ̀ jù ó, tani ó gbà mí là. Àkànó ọ̀rẹ́ mi, ibi tá a bá ti rárúgbó oníṣàngó òòṣà lójà. Kí ló ti ọ́ tójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Kí làbá bọ̀? Kí ló ti ọ́ Àkànó? Ìyá mi ńkọ́?
ọbẹ̀ yẹ̀wò. Fún mi wípé ọmọ nílé ọlọ́nà ni mí. Kí ló ṣokùnfà tọ́rọ̀ á fi dàrú o? Kí ló fọ́ yín lójú gan ìyá mi? Bẹ́ẹ̀ lọ́mọ olówó ni bàbá mi. Èmi ọmọ olówó lọ́lá ló wá dà kọ́mọ ẹlẹ́ran ó máa jẹ gungun. Àníṣòdà kọ́mọ aláṣọ máa wà kísà o. Kí ló dé nínú ìlú olówó láyé mọ̀ yóò? Ó fi já sí pé wọn ò mú lò ṣèyàn. Ìyàtọ̀ wá ń bẹ̀rẹ̀ àrùn olówó àtàwọn àmẹ́kún náà ó kí ló dé torí ẹ̀lẹ́ wọn. Àwọn olówó ni wọ́n ń bá àwọn ṣe. Àwa wá ń ṣe bí ẹrú torí ìyá ò jẹ́ nǹkan kan ìyá mi. Ìyá mi sọ ní táṣẹ̀ o, ká lọ bẹ̀ o. Ẹ̀bá sẹ́ni táṣẹ̀ ká lọ bẹ̀ wọ́n kọ́ dáríjì wá ìyá mi. Ọmọ ni a kàn wò ó. Gbogbo tó ń sọ ni mo kúkú bá etí mi ò di. Àkànwọ́ ẹrú ni bàbá. Ẹrú ni bàbá ọ̀nà ló jìn. Àwọn èso ló sì níran tiwa. Ikú ló bọ̀ lájẹ́ o. Àlà ni ó kí sórójú ayé sòsì rẹ̀yìn rẹ̀. Àkànwọ́ ikú ló bọ̀ lájẹ́ o. Ọkọ mi àlà ni ò sọ pé òun ò ṣe mọ́ o. Àdùnní ṣe bí kú ló yọ ọwọ́ rẹ̀ láwo. Ẹni a wí fún ọba jí ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún Elédùmarè jí ó gbà. Mo wí fálà ní bàbá rẹ̀ ni ò gbà o. Mo wí fálà ní bàbá rẹ̀ ni ò gbà. Àkàn olówó ọlọ́lá ní bàbá rẹ̀ tó bí ọlọ́nà. Àfọwọ́tọ̀ bẹ́ẹ̀ sì la fọwọ́wọ́ ọ̀dà àgbà. Bàbá rẹ̀ ló la fi bẹ́rù bá dọ́mọ. Ó pé bọ́ lọ́wọ́ bá bá tálíkà ṣe kò lè wọ̀. Bó bá yá ni lówó kò ní gbowó òun lọ́wọ́ wọn. Àmọ́ bàbá rẹ̀ fọkàn téèyàn. Àkànwó ikú bọ́lá jẹ́ o. Lọ́jọ́ tí ṣẹlẹ̀ láàbì yóò ṣẹlẹ̀ sálàlà ní mi. Aráalé lọ sọ́jà wọn ò bọ̀. Àrò òkòrèlé wọn ò délé. Igi wá dá lóko ó para lé. Bẹ́ẹ̀ ni àjájì ò gbèrò ọ̀nà. Ikú tó pa làálà ní mi lọ́wọ́ mi. Àlàní lójà fẹ́tọ̀ ènìyàn. Pé kó lówó lè mọ́ bátálíkà náà. Ṣé kí gbogbo owó lè di dọ́gbadọ́gba. Àmọ́ àwọn tálíkà yìí ní ìka èèyàn. Wọ́n ní kó fò sókè kó máa fò nìṣó. Wọ́n pé bíríkótó ni wọ́n bá ronú sí i fúnra wọn. Pé káwọn owó ohun tó lè pa bàbá tó bí ọlọ́mọ lára. Wọ́n dáná sóko bì, wọ́n dáná sóko kòkó, wọ́n dáná sóko ṣù. Nábà sọ bàbá tó bí ọlọ́mọdé dún arìnlẹ̀. Kódà láì dẹ́nà pẹnu wọ́n dáná sóko àgbàdo tí bàbá tó bí ọlọ́mọ fi ń sọlá nínú ayé kiri. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Bàbá tó bí ọlọ́mọ tún dìde kókókó bí ọ̀tá ni. Àmọ́ ikú tí ó gbàgbà tí wọn ò ní bá pọ̀ lórí ẹ̀ níbẹ̀. Kò sábì àmọ́ tí ó fẹ́ kí májèsí ó tójú òbí rọrùn. Àkànwó lẹ́yìn gbogbo tó ṣe lẹ́yìn tán tí wọ́n sọ bàbá rẹ̀ dẹ́dún arìnlẹ̀. Ni wọ́n bá tún wọlé wá ni wọ́n fẹ́ gbé ọ pa. Òṣìṣẹ́ èèyàn tí ó fẹ́ kí májèsí ó tójú òun rọrùn. Ibi tí mo ti gbé àpamọ́ o. Ariwo ìyá mi ẹja máa ń sá lọ tó òun pa sí mi létí. Ìní gbogbo wọn gbọ́ ni wọ́n sáré wọlé hù. Àmọ́ ká tó wọlé àbágbẹ̀yìn kù lé sá jáde. Orí ẹrẹ́ ni mo wà alákàn omi. Wọ́n bù ṣe gàdá ni mo bá ṣubú o. Mo rí ipò tí sákù o lọ́dọ̀ mi tòró rẹ́ni tí ń lé wa. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni mo rẹ́ni tó fẹ́ nǹkan sí mi lójú o. Látọ̀
mo ti pàdánù ìríran mi. Àkàn òun ò rí nǹkan kan ká tó padà sínú ilé. Àgbẹ̀ká tó padà sínú ilé o. Àkànwó ẹlẹ́rù ti sungi. Omi ti tẹ̀yìn wọ̀ gbé lẹ́nu. Àkànwó òkú bàbá rẹ̀ ni mo bá o. Ojú tó sọ fún mi pé kí n wò ó, mo ní n ò rí nǹkan kan. N tó gbélé mi lọ́wọ́ agolo májèlé tí bàbá rẹ̀ gbé jẹ́ ẹni. Bóyá ó ṣe bí wọ́n ti gbé wa lọ rèé pa ni. Òkú olówó orí mi ni mo bá nínú ilé o. Lọ́kọ́ mi Àlàní fi ṣe bẹ́ẹ̀ tó gbé èkúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Àkànwó wọn dá mi lóró, wọn pa mí lọ́kọ. Wọ́n wò mí sùsùn, wọ́n sọ mí sóògùn alẹ́ o. Alákànwó tó orójú ayé lóde à. Orójú ayé lóde à. Orí báyé ti mú ṣe é ní. Ọkọ mi ẹ̀kọ́. Ìyá mi ó ti tó. Ìyá mi ó ti tó. Ẹ̀bẹ̀ ni mo bá dání wálé ayé o. Kó bá mi ṣàánú rẹ̀ kó o débi gíga. Àkànwó lára ni o níyàwó kú. Kádà ní wálé ayé bá ń kọ́ lálá fún ọ. Olówó kò lè tọ́jú mi kó o débi gíga. Àpadà sábúrú ọlọ́wọ́n ọba ò ní jó dọ́dọ̀ rẹ̀ lágbára ọlọ́run ọba. Àkànwó gbàdúrà Àkànwó ṣèyàn. Alákànwó gbàdúrà Àkànwó ṣèyàn. Ìmọ̀táyé wá ìwọ ni ó sọ̀rẹ́ mi. Àkànwó ṣèyàn. Alára gbà yìí dáhùn Àkànwó tèmi nìkan. Alára gbà yìí dáhùn Àkànwó tèmi nìkan. Ìmọ̀táyé wá ìwọ ni ó sọ̀rẹ́ mi. Àkànwó tèmi nìkan. Korikosun lọ̀rẹ́ wa. Ìyá ni Korikosun lọ̀rẹ́ wa. Èmi ò bá rí ọ, mi ò lè dáhùn kan ṣe. Ọba ló sọ àpọ̀ kèṣù má ṣe àwa o. Korikosun lọ̀rẹ́ wa. Kó wálé, à ń pè lọ́jà kó wálé. Yèyé igbó, yèyé igbó, à ń pè lọ́jà kó wálé. Ẹ má pè mí lọ́jà mi ò wálé, ẹ má pè mí lọ́jà mi ò wálé. Mo ti rólólùfẹ́ mi, mo ti rálákàn omi o, ẹ má pè mí lọ́jà mi ò wálé. Mi ò wá, mi ò wá, mi ò wá. Mi ò wá, mi ò wá, mi ò wá, mi ò wá, mi ò wá. Àwọn ẹni
wá ní padà lẹ́yìn rẹ̀. Àjírọ̀ tútù wọ́, àjírọ̀ tútù wọ́, àjírọ̀ tútù wọ́. Tútù láàárọ̀ dàbà, tútù láàárọ̀ kókó làgbàlá. Ilé àjírọ̀ tútù kò ní gbóná ní ayé láyé o. Ọ̀rọ̀ Àwẹ̀lé ló gbé wa débi, àìsàn Àwẹ̀lé ń peléke sí. Yèyé àjírọ̀ tútù ẹ gbà wá o, ọmọ yìí ò gbọ́dọ̀ kú mọ́ wa lójú. Èèwọ̀ òrìṣà kì í ṣe bí ẹ ti sunkún débi kẹrẹ́rìn jáde ni. Ẹ ti tọ́ yèyé wá àgbà yín là, àjírọ̀ tútù ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ó ti tó mọdé yìí àdáálé. Àmọ́ tí mo wọ yìí kò ní pẹ́ lọ. Ajá tí ẹ̀ náà máa lókun fún. Ká ṣeun tá ṣe òkọ́jọ́ tó lọ. Kí lohun ẹbọ, kí lohun ètùtù? Iye tó bá jẹ́ ní kẹ́ ẹ sọ fún mi. Kò sí tí ń bọ́ lókè tí ilẹ̀ ò gbà. Èmi olówó kòkó mo tó tán. Olówó kòkó, olówó ayé. Olówó kòkó, olówó ìyanu. Owó rẹ̀ kò lè gbọ́ ọmọ ìlà. Ó jẹ́ ṣe mẹ́jọ gbọ́hùn yèyé wí. Olówó láyé mọ̀ kí ló ń ṣe yẹ. Tó bá rí lágbájá wá sọ pé owó. Tó bá rí àmẹ̀dù owó yìí náà ni. Owó tí o lè gbà mọ́ rẹ̀. Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ mọ́ tún ti dé. Àtọ́ni ẹni tí owó sunwọ̀n ṣe. Kí ló ń ẹbọ, kí ló ń ètùtù? Ta ó ṣe tààrà Àwẹ̀lé ó fi yá. Ọ̀run tí mò ń gbà yóò dá ọlọ́kọ̀ọ̀run tó sì ń bá òkè ọjọ́ ti pẹ́ o. Ó sì ń bẹ ní àyíká wa tó ń dúró de ọ o. Lágbèdè méjì ayé òun ọ̀run tó rájọ́ ìgbéyàwó tí ń súnmọ́. Òun ló ṣokùnfà tọ́mọ ìfì ń ṣàárẹ̀ o. Yèyé àjírọ̀ tútù dákun kí lẹ máa ṣe sí i. Ògùn náà kan ṣoṣo làwẹ̀lé jẹ́, mo sì fi ọ̀sánù lọ́wọ́ mi. Ìrìn àjò náà lórí o. Bẹ́ẹ̀ bá fẹ́ kára ọmọ yíyá. Náà bá rí ẹni tó wọnú gbági jù bẹ̀rù. Láti lọ gbẹ̀yìn iye wá lọ́wọ́ kọ Àwẹ̀lé o. Ẹyọ òun láti ṣe pèsè kára ọmọ yóò fi yá o. Tí ó fi mọ jára ayé tí ò ní jẹ́ tọ̀run. Ìgbé agijù bíi ti bó òun èso dẹ owó ni mo ní. Èrè o, lórílé ní àlejò, lọ́mọdé pẹ̀ lágbàlagbà. Olówó orí mi, olówó láyé mà ló rán wá yìí. Ó ní wí fún gbogbo mọ̀túnmùwà pé àwọn ọ̀dọ́ tó bá sangun tó lè wọnú gbàgìdì bẹ̀rù lórí mẹ́yìn ìwá. Láfiwá Àwẹ̀lé là o, tára rẹ̀ ó fi dá sáká. Olúwa mi pé gbogbo ohun tó bá fẹ́ làwọn ti ṣe fún. Bí ilé, bí owó, bí ilẹ̀ tó pọ̀ jàǹtìrẹrẹ. Gbogbo aráàlú o, ṣé mo wí ire àbí ire? Nísìnyí t'Àwẹ̀lé tí wàá ń sàárẹ̀, ó dá mi lójú pé lágbára Ẹlẹ́dàá mi, orí àárẹ̀ òní ò bá jásẹ̀, yóò jásẹ̀ pátápátá nu. Ó bá sì sí jásẹ̀ Àkàn ó di tèmi nìkan nu, àgọ́ mi ni ó sì padà dádìyẹ rẹ̀ gbẹ̀yìn. Àkàn ó alóyin lóhùn. Ṣẹ́gbọ́n ohun tó ń
ṣẹlẹ̀ báyìí ni. Ṣọ́ra Àwẹ̀lé tí bàbá rẹ̀ fi ṣòwò tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Àwọ̀ ọ̀rẹ́ wa wọn ìlówó ni wọ́n lówó ni gbogbo ìsàlẹ̀ ọ̀rọ̀ máa kọ́ ló lẹ́gbìn ọ̀rẹ́ mi. Ìsàlẹ̀ ọ̀rọ̀ wo ni ò lẹ́gbìn? Ẹ̀ tí gbọ́ nǹkan kan. Yèyé Ajírọ̀ tútù ti wí fún ọ pé ká lọ́wọ́ àwọn ọkùnrin tó ṣọ́gun tó wọnú gbági jù bẹ̀rù láti lọ gbẹ̀yìn ìyè wá tí wọ́n fi ṣèpèsè tára rẹ̀ ó fi balẹ̀ o. Ìyẹn tún wá dùn ọ́, ìwọ ti rẹ́ni tó wọgbọ́ àgìjù tó padà dérí. Yèyé Ajírọ̀ tútù kọ̀ọ̀kan wọ́n ni kò dájú páwẹ̀ lélẹ́rìíwò sàn òjèrè. Abálájọ tó fi lẹ́ni tó bá lọ tó bá padà dé ohunkóhun tó bá fẹ́ làwọn ò ṣe fún. Àní ẹ mọ́ sọ bá mọ́. Àwẹ̀lé ṣe rẹwà tóun tí bàbá rẹ̀ fi gbajúgbajà láàrin ìlú. Ìjọba pálapàla lè tọwọ́ rẹ̀ wá bá òun. Ibẹ̀ ni kò jókòó sí ní tìrẹ. Ìkànnì o, bàbá tiẹ̀ wá ló tèmi, ọ̀ ti dákun kọ́ wo ti ìyá rẹ̀. Àkànó, àmàmà bẹ́bí ọ̀ṣà wa ti láàrin wa. Wọ́n màmá bí ọmọ ṣe tàwẹ̀lẹ́ o. Àmọ́lá tí ọ̀rẹ́ ìjìnlẹ̀ tájọ́ jẹ́ o. Kọ́ sí tún ló ti kúnlẹ̀ ra bí ọmọ. Àgìjù bẹ̀rù tó rí iye o. Apákan yẹ apákan ọ̀run ni. Adarí àjẹnàkú o. Ìmọ̀ ìṣẹ̀lù fọ́mọdé o. Orí ọ̀rẹ́ mi ò sẹ́mọ́ dúpẹ́ okú bá mi dárò ara mi. Bẹ́bọ̀ kúkú ti mọ̀ pé wọn ò lẹ́nìkan àfiwọ́ náà ni àtìyá mi. Àwẹ̀lé lẹni tí mo rí tọ́kàn mi balẹ̀ o. Ó ṣèlérí fún mi pé òun ní fi mí sílẹ̀ nígbà kankan. Mo sì wí fún wípé báyìí bá ń jáyé bí gbà bá ń jẹ́ gbà. Èmi náà ní fi sílẹ̀ nígbà kankan. Ọ̀rẹ́ mi gbà mí, ojú tì mí ojú tọ̀rẹ́ mi. Àwa méjèèjì ṣàlójú tìlẹ̀ kan ṣoṣo. Àkànó, bó ló ṣe fẹ́ ṣe tìyá rẹ̀? Alákànó, bó ló ṣe fẹ́ ṣe tìyá rẹ̀? Ìwọ ni mo fẹ́ ó bá ní ó ti mọ̀ mọ́ mi. Tó ti rò pé yóò ṣe ṣe. Ṣé bọ́ mọ̀ pé pípín bá bá ìkara wọn àtẹ̀lé ni? Èmi ò ní fi ọ́ sílẹ̀ kó dání nǹkan lọ. Àkànó, mo ní fi ọ́ sílẹ̀ dání nǹkan lọ. Ọ̀rẹ́ mi dákun dúró. Gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ jẹ́ kó ṣe mí o. Mo nígbàgbọ́ kó bá mi tọ́jú mọ̀. Kó bá mi tọ́jú màmá mi. Ọ̀rẹ́ mi ayọ̀ mi, ẹni kejì mi, alábàárò mi. Wọ́n lọ́wọ́ bọ̀ ní fọmọdé ikọ́ èkó bala. Ní kúkú fẹ́ lágbára Elédùmarè ọba mi. Ọlọ́bọ̀ ní bọ̀mọ̀jẹ́. Èmi rẹ̀ lájọ́ ló gbà yí pẹ́ o. Àbúrò mi ó ní tí mo fẹ́ fi lọ o. Ẹ wí kí n gbọ́ o ẹ̀gbọ́n mi. Nínú ká máa pè bí mọ́nú, ká máa lo jẹjẹrẹ lásìkò. Ká tún á máa rora sọ̀rọ̀ ara ẹni. Tàbí ká lówó ká máa gbé nínú ọ̀la. Èwo ló fọwọ́ mú àbúrò mi? Owó ni màá
lọ́lá. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. Omèrèlé àjírọ̀ túwòtú kò sí mi jìnnà o. Kí n lọ rí gbẹ̀yìn yìí náà wà nulẹ̀. ẹ̀rọ ó dáadáa mi ò fẹ́ fojú sunkún yóò ẹ̀gbọ́n mi. Torí ẹ̀yin ni àbúrò mi. ó fẹ́ jọ pé ilẹ̀ gbádùn ẹ̀gbọ́n mi. Èmi ti mọ̀ pọ́ máa lè ní ọ́ o. Tọ́rọ̀ jọ mi o, tójọ́ bàbá mi dákun kú bí ti ṣe ọ lọ. Ìlọlẹ̀ lọ yìí o, ẹ lọ re ẹ sì bọ̀ re. Ẹni bá máa wọ gbàgede ìbẹ̀rù kì í ṣiṣẹ́ kékeré o. Bẹ́ẹ̀ bá lọ kẹ́ má ṣe jà, torí bẹ́ẹ̀ bá bára yín jà ó léwu o. Nítorí má jiyàn láfàwọ́dà o. Kẹ́ ṣera yín lóṣùṣù ọwọ́ kẹ́ lè padà wálé kó tó dọjọ́ méje. Béèyàn kan bá lè papòdà nínú yín, ẹ má ní lọ́kàn láti padà wálé o. A kì í tẹsẹ̀ bodò kágídé òtútù. Èmi fi rúmọlẹ̀ sí yín o. Orí aṣọ yín lọ a sì ṣọ́ yín bọ̀ o. ìyá kan o inú lélẹ̀ wà ní àkànó mà ti pẹ̀lú àwọn tó lọ sínú igbó aginjù láti lọ gbàwẹ̀ lélà ẹ̀ ń délẹ̀ o. ẹdúnjọbí a ní ọ mú mi ìsó ń bẹ̀. sọ́ọ̀pá àti débẹ̀ ni. bẹ́ẹ̀ ni ìyá mi. àti débẹ̀ báyìí. bẹ́ẹ̀ ni. oyin àkànwó wá dà. ìyá mi. àkànwó dà. ìyá mi. wọ́n ti wọṣọ. kí lọ wí. wọ́n ti wọṣọ ogun ìyá mi. ó wà nú àwọn tó wọṣọ. bẹ́ẹ̀ ni ìyá mi. wọ́n sọ bọ́. aṣọ ogun. aṣọ ogun. bẹ́ẹ̀ ni ìyá mi. ológun náà kẹ́ ẹ máa ṣeré tí omi. Àkànwó máa ma lọ. Àkànwó máa ma lọ. Ológun náà kan kì í ṣeré létí omi. Àkànwó máa ma lọ. Ìyá mi jẹ́ lọ o, màmá dákun jẹ́ máa lọ. Ó dá mi lójú máa lọ máa bọ̀. Ìyá jẹ́ máa lọ. Ojú kan ẹ̀pà, ojú kan èrè o. Pa mí sílé dákun má pa mí síta. Ọmọ ẹni kú yé jọmọ nínú lọ. Àkànwó má mà lọ. Ọmọ mi Àkànwó. Àkànwó ọmọ lálọ́ mi. Ìyẹ̀rù ọmọ ayéjì. Lálọ́ mi ò má bí tùjókòó. Ìwọ ọ̀fà èmi ọ̀fà. Àjọfà ní irú ọ̀fà. Ọmọ kúkú dùkú ni ọ́. Tó ṣe wé gẹ̀rúgẹ̀rú. Ọ̀pọ̀ ogun abígún mọ́ gàlégàlé. Nínú ilé bàbá rẹ̀ o. Àkànwó dákun má mà lọ. Ìwọ làtùpà. Èyí tí mo fi ń ríran. Máma já mi sí òwò. Alákànwó mi. Ayé ẹ bá mi bà Àkànwó. Kó má lọ o. Ìyá mi o, abiyamọ bí rẹ̀ ò sí láwùjọ. Alábàárò mi ẹnì kejì mi, yèyí ọmọ nígbà ọmọ níláyé o. Òrìṣà bí ìyá mi ò sí níláyé. Torí bí mo bá lẹ́gbẹ̀rún àrọ́ wọn fi fún mọ̀mọ́ mi ni. Bí mo sì lẹ́gbẹ̀rún wọ̀fà, àná wọn fi sí ìyá mi ni. Bí mo bá wà lẹ́sìn lẹ́kàn o, bébí torí mọ̀mọ́ mi ni. Ọjọ́ ìyá pé mi sùn ló pọ̀ jù.
ìyá lọ gbàjàrà tí ó jẹ́ kí àwọn jẹ mí ìfẹ́ rẹ sí mi nínú ayé mi kò kéré. Ẹ wá bá mi kí lálá tó ṣojú rẹ̀ so bébé mi nìkan tó ṣojú ìyàwó ìwàrà Àkànó òkè mo ṣojú ìyá mi dọ́mọ akin. Ẹyẹlé àwa ti báwẹ̀ lé jẹ ó ti báwẹ̀ lé mu kò wá ní dọjọ́ kú káyẹ̀rí o ìyá mi ẹ̀jẹ̀ ń gbàwẹ̀ lé láàrẹ̀.